Jésù Yẹmí TV fún ìgbádùn àwọn onígbàgbọ́. A fi ọpẹ́ fún Ọlọ́run tó fún wa ní àǹfààní láti rí ọjọ́ tòní. Ní ọ̀sẹ̀ tó kọjá ni a dágbére wípé ó tún di ọ̀sẹ̀ yìí. Ọlọ́run tó fún wa ní orí ọ̀fẹ́, ọba àwọn ọba ni, olúwa àwọn olúwa ni, ọba tó ti wà kí ayé tó wà tó tún sì máa wà nígbà táyé yìí ò ní sí mọ́. Ọlọ́run àwọn ọlọ́run ni. Ẹ̀yin ará, a kí wa pé a kú dédé àsìkò yìí, tó bá yẹ pé àárọ̀ tàbí ọ̀sán tàbí àṣálẹ́ lẹ́yìn ní àǹfààní láti wo ètò wa, ètò yín Bro Jésù Yẹmí live interactions with Church of Christ Preachers. A kí wa pé a kú dédé àsìkò yìí. Kí a tó tẹ̀síwájú, ẹ já dókè lọ́hùn, à ń padà bọ̀. Ìwàásù ojoojúmọ́ látòrí ìtẹ́mímọ́ wá ní látẹnu ajínrere Jésù Yẹmí tá a pàkórí ẹ̀ ní títọpasẹ̀ oníkùlùkù onígbàgbọ́ tòótọ́ padà sínú Bíbélì, eléyìí tí ó máa wáyé lọ́jọ́ Sunday di Saturday láfẹ̀mọ́jú òwúrọ̀ lórí ìkànnì WhatsApp tá a wà yìí 081-324-8171. Ó yá nínú Bíbélì. Ẹ káàbọ̀ padà sórí ètò. Ta ni àlejò wa ti ọ̀sẹ̀ yìí? Àwọn ará ni wọ́n sọ wípé kí a gbé arákùnrin wa wá sórí ètò yìí nítorí pé wọ́n fẹ́ gbọ́rọ̀ lẹ́nu wọn dáadáa. Ọ̀mọ̀wé ni arákùnrin wa tá a gbé wá sórí ètò yìí. Ọ̀jọ̀gbọ́n ni wọ́n, ẹni tí ó ń ṣe dáradára nínú iṣẹ́ Olúwa ni wọ́n. Wọ́n ti pẹ́ nínú iṣẹ́ oníwàásù yìí dáradára. Ẹ̀yin ará, ta ni àlejò tí à ń sọ yìí? Ṣùgbọ́n kí a tó tẹ̀síwájú láti gbé àlejò wa wọlé, ẹ já dókè lọ́hùn, à ń bọ̀. Ó yá nínú ọkọ̀ ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú àwọn oníwàásù ìjọ ti Kristi, interactions with Church of Christ Preachers pẹ̀lú Bro Jésù Yẹmí live on TV. Kí làwọn ohun tó yẹ kẹ́ ẹ mọ̀ nípa àwọn oníwàásù ti ìjọ Kristi? Irúfẹ́ àwọn ìpèníjà wo gan ni wọ́n ń là kọjá láti ìgbà tí wọ́n ti bá Kristi pàdé? Ẹ bá wa tàn mọ́lẹ̀ sí látinú Bíbélì náà ò ní gbẹ̀yìn. Àwọn ọ̀nà wo gan la lè gbà láti fẹsẹ̀ múlẹ̀ nílànà ti Kristi? Ìyàtọ̀ wo ló wà láàrin ìjọ Kristi àtàwọn onírúurú ìjọ tó ń bẹ láyé lóde òní? Ìpàdé di Sunday tó ń bọ̀ yìí pẹ̀lú Bro Jésù Yẹmí live on TV tá a wá lálejò wa tí ó mú wa rìnrìn àjò ọ̀nà ìwà mímọ́ fún tọ̀sẹ̀ yìí. Ìpàdé di Sunday yìí láago 7 àárọ̀ lẹ́mọ̀ bá a pàdé. Láti wá darapọ̀ mọ́ wa ń kọ́, ẹ tẹ àtẹ̀jíṣẹ́ hi sórí ìkànnì WhatsApp yìí 08132481712. Bro Jésù Yẹmí live on TV kò ṣeé má wò, kò ṣeé má gbọ́ fún gbogbo onígbàgbọ́ ni. Ẹ káàbọ̀ padà sórí ètò. Àlejò wa ti wà pẹ̀lú wa nínú ilé agbára ń bí. Àwọn lẹ̀ ń wò ní owó àlàáfíà wa ń bí báyìí. Ta ni mò ń sọ nípa wọn? Ẹ kú ìjókòó sà. Ẹ rà sà. Ẹ kú ìjọ mẹ́ta. Àwọn inú wa dùn láti rí yín lórí ètò lónìí. Agbára Ọlọ́run ò ní fi yín sílẹ̀ lórúkọ Jésù. Arákùnrin, ẹ kí àwọn tó wà nílé kẹ̀dẹ̀ dárúkọ yín fún àwọn tó wà nílé sà. Èmi ni arákùnrin Samuel Oyèbánjí Akíntúndé tí ṣe oníwàásù ìjọ Kristi tó wà ní Olúwo Adígbẹ̀. Ẹ ṣé púpọ̀. Àlejò wa tí ò ní àwọn ní arákùnrin Samuel Oyèbánjí Akíntúndé. Àwọn ní oníwàásù tí ó ń péjọpọ̀ ní Olúwo Adígbẹ̀ ní ìlú Abẹ́òkúta ní Ògùn State. Ẹ kú ìjókòó lẹ́ẹ̀kan sí. Ẹ̀yin ará, kí a tó tẹ̀síwájú, ẹ já dókè lọ́hùn, à ń bọ̀. I once was lost in sin, but Jesus took me in. And then a little light from heaven filled my soul. It bathed my heart in love and wrote my name above. And just a little talk with Jesus makes me whole. Now let us have a little talk with Jesus. Let us Tell him all about our troubles. He will Hear our faintest cry. Answer by and by. Feel a little prayer wheel turning. No little fires burning. Find a little talk with Jesus makes it right. Ẹ káàbọ̀ padà sórí ètò. Arákùnrin Akíntúndé, ẹ kú ìjókòó sà. Ọmọ ìlú wo ni yín sà? Ọmọ Abẹ́òkúta ń bí láti ìlú Òwu. Ìlú Òwu. Yes, ní Tòtòrò àdúgbò Alébíoṣù. Ẹ ṣé púpọ̀. Ẹ̀yin àti màmá tó bí mi lọ́mọ, ẹ̀yin àti wọn ní ọmọ ìlú kan náà, ọmọ Òwu kan náà lẹ́yìn náà. Tí màmá tó bí mi lọ́mọ bá ní àǹfààní láti wo ètò yìí, a ti rí ọmọ Òwu ẹgbẹ́ yín nílé
ilé alẹ́bí oṣù. Ẹ ṣé púpọ̀. Arákùnrin Akíntúndé, báwo ni àwọn ìwé tí ẹ kà báwo ló ṣe bẹ̀rẹ̀? Àwọn owó wo lẹ láǹfààní láti kà? Story ńlá gan ni. Okay sir. Pẹ̀lú fọ́lọ́run. Dúpẹ́. Bí ó ṣe bẹ̀rẹ̀ mo bẹ̀rẹ̀ mo kọ́ ìwé alábídí ní Abẹ́òkúta. Primary school. Primary school. Okay. Tó wà ní Àgbo. Lẹ́yìn yẹn wọ́n lọ sí Èkó mo bẹ̀rẹ̀ ìwé gíga ìwé secondary. Okay. Ṣùgbọ́n torí kò sí owó bẹ́ẹ̀ lọ so wá ìrìn lọ́mọ́ so lẹ́yìn wọ́n á ṣẹ̀bẹ̀ sí kọ́ iṣẹ́ òkúsù òkú ẹ̀ fún 4 years. Fún ọdún mẹ́rin. Lẹ́yìn mo tẹ̀ wá ṣe iṣẹ́ yẹn fún bí ọdún 9. So láàrin yẹn wọ́n á padà lọ sí school padà. So tí mo fi parí yẹn wọ́n á lọ sí Federal Polytechnic Adó Èkìtì. Adó Èkìtì. Then mo parí ní 1983 mo ṣe service ní 1984. So lẹ́yìn mo á bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́ pẹ̀lú àwọn union. Níbẹ̀ yẹn ni mo tún ti lọ sí University of Ibadan. Láti lọ ṣe master in industrial and labour relations. So lẹ́yìn mo á jà padà sí Abẹ́òkúta. Iṣẹ́ yẹn náà ló gbé wọn láti Abẹ́òkúta. So ní Abẹ́òkúta yẹn ṣe ni wọ́n ní àwọn ará wa kan náà pé mo lè wá sí Polytechnic. It's okay, all right. Mo dey apply. Moshood Abiola Polytechnic. Mapoli. Yes. Yes. In 1997. Join Mapoli. Tí a dẹ̀ bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́ yẹn lọ. Ṣùgbọ́n níbi tí a ti ń ṣiṣẹ́ yẹn torí pé ọ̀rọ̀ ìwé ni àbí tí wọ́n máa lọ síwájú. So wọ́n á ṣe wá lọ ṣe diploma in education PDG. PDG. So lẹ́yìn yẹn wọ́n á ṣe master in education evaluation. So lẹ́yìn yẹn wọ́n á ṣe wá lọ fún PhD. In human resource management. So then mo parí ní 2017. So bí ó ṣe lọ nípasẹ̀ ìwé nìyẹn. Ẹ̀yin aráalé tí bá gbé wọn ní ọ̀jọ̀gbọ́n ọ̀mọ̀wé mo mọ nǹkan tí mò ń sọ. Ká tó tẹ̀síwájú ẹja dókè lọ́hùn à ń bọ̀. Akẹ́ olóore àdá ìdátán ni ká dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin èjìká tí ò jẹ́ káṣọ ó bọ́ lọ́rùn wa ni fún àtìlẹ́yìn yín ní gbogbo ìgbà. A dúpẹ́ o. Pẹ̀lú bá a ṣe ń tan ìyìnrere Jésù káàkiri a ò ní pàdánù ilé ológo lórúkọ Jésù. Ẹ túbọ̀ máa bá wa gbọ́ kẹ́ẹ̀sì máa fi ránṣẹ́ sógunlọ́gọ̀ àwọn èèyàn láti máa jàǹfààní Jésù ní gbogbo ìgbà. Pẹ̀lú àtìlẹ́yìn yín a nígbàgbọ́ o pé a ó tún ṣe jù báyìí lọ dáadáa sí. Ẹ ṣé o a mọ̀ ọ́ lóore láti ọ̀dọ̀ ajínrere Jésù Yẹmí Olúwatósìn sínú ìjọ ti Kristi Church of Christ Kínta Ìdí Àbà Lábẹ́òkúta tí wọ́n ṣagbátẹrù rẹ̀. Ẹ ṣeun àdúpẹ́. Ẹ káàbọ̀ padà sórí ètò. A ṣì wà pẹ̀lú àlejò wa arákùnrin Samuel Oyèbánjí Akíntúndé. Ẹ kú ìjókòó lẹ́ẹ̀kan sí sà. Bro Akíntúndé, Ọlọ́run fún yín lórí ọ̀fẹ́ àti àǹfààní láti ka ìwé dáadáa. Báwo lẹ ṣe ṣe? Oore ọ̀fẹ́ àti ìmọ̀ràn àsìkò tí Ọlọ́run sì fún mi ní oore ọ̀fẹ́ láti gba ìmọ̀ràn. Láti gba ìmọ̀ràn. Ọlọ́run á túbọ̀ máa fún yín lórí ọ̀fẹ́ lórúkọ Jésù. Ẹni tó jẹ́ fún mi ní ìmọ̀ràn náà tó tún kọ́ mi láti máa tẹ̀síwájú náà ni arákùnrin ọ̀bọ̀ra Ṣóyínká Julius Ṣóyínká. Arákùnrin Julius Ṣóyínká. Tó wà ní ìtòrí nísìnyí. Àwọn jẹ́ oníwàásù ìtòrí tẹ́lẹ̀tẹ́lẹ̀ kí tó wà níbẹ̀ ní ìṣẹ́yìn níbẹ̀. Ẹ ṣé sà. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ báyìí pẹ̀lú gbogbo àwọn àṣeyọrí tẹ́ ẹ ti ṣe lónìí yìí. Báwo lẹ ṣe bẹ̀rẹ̀ ṣe oníwàásù? Pàtàkì jùlọ báwo lẹ ṣe mọ Jésù kẹ́ ẹ tó jẹ́ oníwàásù ìjọ Kristi? Ìkíní ni pé mo máa ń bá wọ́n dàbí wá sí ìjọ Kristi. Ní ìgbẹ̀yìn nígbà yẹn ni arákùnrin ọ̀dún ní ìgbàlọ́ sì wà ní ìjáàjì ìjọ Kristi wà ní ìgbẹ̀yìn. Kí arákùnrin má sàn ní tó jẹ́ so máa ń bá wọn wá kéré so lẹ́yìn ìgbà tó wá lọ sí Èkó tó máa lọ́dọ̀ arákùnrin ẹ̀gbọ́n mi tí a ń pè ní arákùnrin Ṣóyínká yẹn. Àwọn tó wà wá fi ọ̀rọ̀ rẹ̀ yé mi dáadáa ebi náà wá wò bí òótọ́ ni kí ni bẹ́ẹ̀ kì í ṣe ìgbọràn sí ìṣe baptism
tá a lè bẹ̀rẹ̀ sí lọ sínú ìjọ Kristi. Okay. Báwo lẹ ṣe di oníwàásù ìjọ Kristi? Ìpè tí a ti fún gbogbo ènìyàn òun náà òun ló sọ méjì oníwàásù. Lè sọ yí pé kí a lọ wàásù òun gbogbo ẹ̀dá. Lẹ́yìn yẹn Paul ló sọ fún Timothy yìí pé gbogbo tó ti gbọ́ yìí sọ fún àwọn olóòótọ́ tó máa tún sọ fún àwọn ẹlòmíì. So bí ó ṣe jẹ́ nìyí bóyá lọ nìyẹn. Ṣùgbọ́n bóyá di pé èmi bẹ̀rẹ̀ sí jẹ́ oníwàásù ìjọ kan pé ìṣẹ̀lẹ̀ rẹ̀ nígbà tí iṣẹ́ tún gbé mi padà wá sí Abẹ́òkúta látẹ̀kọ̀. So mo plan pé èmi àti mọ́dà mi pé a máa jọ́sìn ní Ìgbẹ̀yìn. Okay. Torí pé ibẹ̀ láti kúrò. So a ní feeling pé ibi tá à ń padà lọ rèé o. Lọ́gbà tí mo dé wá rí i pé àwọn kan ti bẹ̀rẹ̀ ìjọ míì ní Kéńtà bí ó dẹ̀ ṣe bẹ̀rẹ̀ ni wọ́n á sọ pé ibùdó máa ní ìdìbí jù ṣé Ìgbẹ̀yìn ni àbí Kéńtà máa ń dàbí pé Kéńtà ní iṣẹ́ wà. So abápẹ́ra wa wọ́n dàbí àwọn lọ sí Ìgbẹ̀yìn èmi mo lọ sí Kéńtà. So tí àdẹ̀mí dẹ̀ wọ́n láti Olúwo lọ sí Kéńtà all the time. So but àwa ń ṣe house fellowship. So ibi house fellowship yẹn ó bẹ̀ sí gbèrú sí. Ìyẹn ní Kéńtà? No, à ń ṣe káàkiri. káàkiri. Sí ọ̀dọ̀ wa ó gbèrú sí. So táwọn kọ̀ọ̀kan táyà sọ pé àkúkú ṣe máa jọ́sìn níbẹ̀. So bá ṣe ń jọ́sìn níbẹ̀ nìyẹn. And èmi wá ní àǹfààní láti máa ṣàṣojú láti máa tọ́ àwọn yòókù dẹ́dẹ̀ títí ó fi dúró. Nígbà tó dẹ̀ ti dúró tán a tẹ̀síwájú nínú ìṣáájú àwọn yòókù. So bó ṣe jẹ́ nìyẹn. Ṣé pé bóyá a lọ sí ilé ìtàbá wọn kan náà sọ pé kí wọn náà jẹ́ oníwàásù. Ìṣe ló lọ gẹ́gẹ́ bí ìpè tá a ti fún wa gẹ́gẹ́ bí òye tó yé wa nísìnyí kò sí ìpè kan tí a pè nìkan tó yàtọ̀ sí ìpè ẹlòmíì. Bí olúkálùkù bá ṣe fi ara ẹ̀ sílẹ̀ fún Ọlọ́run ti máa lò ó. Bí oníkálùkù bá ṣe fi ara ẹ̀ sílẹ̀ fún Ọlọ́run ṣe máa lò ó. So gbogbo apáta la jẹ́ oníwàásù. So a lè sọ pé ẹnìkan minister of that local congregation. Ìyẹn bíi pé ókè ìgbàlájọ́ wàásù amú ilé gẹ́gẹ́ bí aṣojú tàbí tó máa tọ́ wa. Ìdarí ìjọ agbègbè. So kìí ṣe oyè kan tí wọ́n máa jókòó pé yes I am like this. Oyè ìdílé. Iṣẹ́ ni. Iṣẹ́ yẹn olóde di ojúṣe. Ká máa sọ pé iṣẹ́ tí lágbájá yìí ṣe ẹ̀jẹ̀ kó máa ti lọ. So iṣẹ́ yẹn dẹ̀ wà lẹ́gbẹ̀lẹ́gbẹ̀ pé kò ní ìdíkẹ́ nìkan ká máa jà jù torí ó pọ̀. Ṣebí Kéńtà la wà kí eléyìí kó tó yọjú. Bẹ́ẹ̀ kan tá bá ń ṣiṣẹ́ níbẹ̀ ẹni pé wọ́n máa yọjú ni. Ní ìsinyìí àwọn èèyàn lọ sí Ọbádá àti bẹ̀rẹ̀ ìjọba báyìí àwọn àyàn. Ẹ̀wọ́n ní wàásù bẹ́ẹ̀ bóyá ni wọ́n gbàṣẹ́ oníwàásù. Ní kìíní náà Ládéèrí ibẹ̀ náà o náà ṣe ẹ̀bẹ̀ tó àyè wà fún olúkálùkù ẹni tó bá fara ẹ̀ sílẹ̀. Iṣẹ́ pọ̀ alágbàṣe oní òtó. Ṣe iṣẹ́ pọ̀ nínú ọgbà àjàrà alágbàṣe òtó nǹkan. Arákùnrin Akúntidé tá a bá ń kà á lẹ́ẹ̀mejì bóyá mẹ́ta mẹ́rin láti tó ọdún mélòó tẹ̀ ti wà nínú iṣẹ́ oníwàásù yìí. Mo rántí pé a bẹ̀rẹ̀ ní ọdún 1998. Ẹ bẹ̀rẹ̀ iṣẹ́ oníwàásù. Yes. 1998 on the 4th. Ni ìjọ yẹn bẹ̀rẹ̀ kájọ bẹ̀rẹ̀ kí àjọ bẹ̀rẹ̀ ìjọ náà. Lẹ́dẹ̀ ti bẹ̀rẹ̀ sí jẹ́ oníwàásù yẹn. Ó ti tó ọdún mélòó báyìí láti 1998 sí 2021 yìí 2021 yìí. 23 years. 23 years. Arákùnrin Akíntúndé smooth gan ìrìn àjò yẹn smooth gan kò ní sí ìpèníjà kò ní sí challenges kò ní sí ìṣòro kankan rárá báwo lè ṣe ṣe. Mo lè sọ pé kò sí ó wà kò sí. Now kò sí nítorí pé oore ọ̀fẹ́ wà Ọlọ́run fa lórí rẹ̀ láti dí pẹ̀lú ẹ̀ and nígbà tí òye iṣẹ́ tí èèyàn gbà tó bá yé èèyàn
ẹni tí òye tẹ́lẹ̀ tó bá ṣẹlẹ̀ àgbà àkìlélẹ́ ní o ọ̀tẹ́ tó mọ̀ pé báyìí ló jẹ́ ṣe rí tàdẹ̀ ti ní ìlérí nínú bíbélì tó ti sọ fún wa tẹ́lẹ̀ tàbá ẹ̀ máa tó máa tó bí smooth ni wọ́n ní tí mo kàn lè pé tá a sọ pé ìpèníjà kò ju wípé ní ọ̀dọ̀ wa yẹn ó jẹ́ àwọn youth ló pọ̀ jù níbẹ̀ àwọn youth ló pọ̀ jù so àwọn youth àǹfààní wà ok lẹ́nu bẹ̀rẹ̀ pé àwọn youth tó jẹ́ student tó jẹ́ ọmọ Macaulay now wọ́n máa ń lọ wọ́n bọ̀ ní ẹ̀kọ́ wa lọ 2 years ó ti lọ àwọn another set wá tún lọ so ìyẹn ó jẹ́ kó lọ báyìí but lẹ́yìn ìkejì ni wípé oríṣiríṣi ọ̀rọ̀ àsọsẹ́yìn àsọsíwájú wà torí ìgbà táwọn kan bá dé báwo ni ká ṣe ṣe vocal background tó ní a fi sọ a lè do consensus ẹ̀ táyà ti agree ok táwọn mi bá dé báyìí la ṣe ń ṣe níbi tí mo ti wá a tún bẹ̀rẹ̀ consensus ẹ̀ ní alógóyà ẹ̀jẹ̀ ká tún gbé bíbélì láti tún jọ òun so ìyẹn ó ń fa àfàsẹ́yìn díẹ̀ torí bó jẹ́ ìjọ ọ̀dọ́ wọ́n máa bring it new idea bá a ṣe ṣe so then afẹ́ ayé ó tún jẹ́ nǹkan tó ń bá ìjọ jagun torí pé ayé ìsinyìí challenge sí àwọn ọ̀dọ́ ti ìsinyìí ní ojú ti àwa lọ oríṣiríṣi internet facilities ló wà ẹgbẹ́ kẹ tó sọ anything báyìí wọ́n ti there are so many things táwọn ti rí about it so torí ẹ̀ ó jẹ́ pé láti bí ogun ni ẹ má jẹ́ ká gbàgbé ìpìlẹ̀ ọ̀dọ́ ni wá àbí kàn ṣe ọ̀dọ́ lásán ọ̀dọ́ Kristi ò ní wá so ìjọ dẹ̀ gbọ́dọ̀ jẹ́ ibi tá a ti ń yí èèyàn padà ìjọ gbọ́dọ̀ jẹ́ ibi tá a ti ń yí èèyàn padà transformation center tí wọ́n bá wọ bẹ̀ báyìí wọ́n máa jáde kọ́kọ́ gbọ́dọ̀ ti ṣẹlẹ̀ táwọn máa rí bá ẹ̀ta àbó nǹkan òun náà ní so ẹ ṣe ẹ̀yin ará ìjọ gbọ́dọ̀ jẹ́ ibi tá a ti ń yí ènìyàn padà transformation center kí a tó tẹ̀síwájú ẹ̀já dókè lọ́hùn. wàásù ojoojúmọ́ látòrí ìtẹ́ mímọ́ wá ní látẹnu ajínrere Jésù Yẹmí tá a pàkórí ẹ̀ ní títọpasẹ̀ oníkùlùkù onígbàgbọ́ tòótọ́ padà sínú Bíbélì eléyìí tí ó máa wáyé lọ́jọ́ Sunday di Saturday láfẹ̀mọ́jú òwúrọ̀ lórí ìkànnì WhatsApp tá a wà yìí 081-324-81712 ó yá nínú Bíbélì. ẹ káàbọ̀ padà arákùnrin Akíntúndé ẹ kú ìjókòó sá ẹ jẹ́ ń béèrè ìbéèrè lọ́wọ́ yín ṣé gbogbo àwọn ọmọ yín ìyàwó yín àbáwọn ẹbí yín làwọn náà gbàgbọ́ sínú ìjọ Kristi àti pé ṣáà bí ẹ̀yin gan sínú ìjọ Kristi ni. kẹ́rọ̀ tó tẹ́lẹ̀ mi a ò bí mi sínú ìjọ Kristi bí nínú ẹbí ìmàlẹ́ abẹ́sọ̀rọ̀ Muslim náà bí mi sí ọ̀dọ̀ dáàdì mi Christian ni wọ́n kan tó convert ní ó ní ìdí kan ṣá so bíbí síbẹ̀ nípa ti àwọn ọmọ ògo ni fọ́lọ́ pé ìfúgbọ́ ọmọ mi pátá ni wọ́n gbà wọ́n dẹ̀ sì ń ṣe dáadáa nínú Kristi tó jẹ́ ìyàwó mi náà òun náà ó gbàgbọ́ ṣé wọ́n ṣe dáadáa àwọn dẹ̀ wọ́n ń gbìyànjú. sórí ètò a ṣì wà pẹ̀lú arákùnrin Samuel Oyèbánjí Akíntúndé ẹ kú ìjókòó lẹ́ẹ̀kan sí sà ẹ ṣé sà arákùnrin Akíntúndé ẹ jẹ́ n béèrè ìbéèrè lọ́wọ́ yín pẹ̀lú àǹfààní àti orí ọ̀fẹ́ tẹ́ ẹ rí gbà lọ́wọ́ Ọlọ́run láti lè jẹ́ ọ̀jọ̀gbọ́n ọ̀mọ̀wé nínú ti oyè ti ara yìí sà báwo ló ṣe ràn iṣẹ́ ìránṣẹ́ yín lọ́wọ́ iṣẹ́ ìránṣẹ́ oníwàásù báwo ló ṣe ràn lọ́wọ́ tó láti lè jẹ́ kó sáré dáadáa torí ọ̀pọ̀ àwọn oníwàásù ọ kì í fi bẹ́ẹ̀ kàwé dé ojú àmì tẹ̀yìn kàwé léyìí àwọn ènìyàn wo lẹ́yìn tí bá pàdé pẹ̀lú àwọn ọ̀nà tẹ̀yìn gbà láti fi kàwé láti fi wàásù fún wọn sà. ọ̀nà bíi mẹ́ta ni. ok sà. ọ̀nà kìíní ni àwọn circle of friends and people and places. torí iṣẹ́ tí mò ń ṣe àwọn tí màá tajọ́ tábà lọ fún conferences
a máa meet àwọn lecturers bí èmi náà tó dẹ̀ wà ní oríṣiríṣi ipò ìkíní nìyẹn. Ìkejì ni pé gẹ́gẹ́ bí olùkọ́ mo ní ọ̀pọ̀lọpọ̀ àǹfààní láti fa àpẹẹrẹ hàn fún àwọn student tó ń fẹ́ lọ pé eléyìí ó yàtọ̀ sí àwọn lecturer àwọn yòókù débi pé ọ̀rọ̀ ìwàásù mi ó ní olówóra níwájú wọn ọ̀pọ̀lọpọ̀ wọn lọ́dẹ̀ di ọmọ ọ̀jọ́ nípa bẹ́ẹ̀ lọ́dẹ̀ tuntun lọ sí gbòmí lọ́dẹ̀ tí ń ṣe dáadáa gbọ́ ìròyìn wọn kejì nìyẹn. Ọ̀nà kẹta ó ní pé àwọn ìmọ̀ ti ayé tá à ń pè ní ayé Ọlọ́run náà ni tọ́lọ́run náà ni Ọlọ́run ni mo fẹ́ fún ní àpẹẹrẹ kan nígbà tí mo ṣe HND mo ṣe gba delegation ní nǹkan tí mo study mo research lórí mo ti parí ẹ̀tọ́ kí n tó wá dé wọ́n kọ bíbélì tí máa rí àpẹẹrẹ good example delegation yẹn kí á lóko tí mo ń wádìí àjọṣe wa ní bíbélì nínú àpẹẹrẹ ìmọ̀ràn tí Jethro tó fún Mósè nǹkan tí à ń kọ́ náà ní ẹ̀ẹ́dẹ́gbẹ̀ẹ́ tó wà ní bíbélì tí àwọn ètò ìmọ̀ kan wà tẹ́kí tí wọ́n bá mọ̀ á ràn láti ṣe láti ayé kí bẹ́ẹ̀lì kó yé èèyàn á dẹ̀ ràn án lọ́wọ́ láti ṣe àkóso àwọn ènìyàn. Mo sọ pé ọ̀dọ́ wa yẹn ó jẹ́ àwọn yúùtù pọ̀ jù bẹ́ẹ̀ àgbàlagbà tí kò bá ní òye àti dí pẹ̀lú èèyàn kò lè dúró láàrin àwọn yúùtù rẹ̀ á ti fọ́ ṣùgbọ́n tí wọ́n bá ní òye pé bá àlàṣẹ bá èèyàn ṣe èèyàn sọ pé torí bá bí wọ́n ṣe ń ṣe ni àwọn tí sínú gbọ́dọ̀ máa ṣe wọ́n gbọ́dọ̀ bring idea wọn ká jẹ́ tolerate ìgbà míì wọ́n á ṣe excess yẹn mọ̀ èèyàn tó wọ́n pé bí ọ̀dọ́ ṣe ń ṣe nìyẹn èèyàn nǹkan mi tó máa dàbí pé insult èèyàn nígbà gẹ́gẹ́ bí insult because nípa bẹ́ẹ̀ wọ́n fi máa sọ nǹkan tó wà nínú wọn tí wọ́n dẹ̀ máa mọ pé òkè ó dà pé ibi ìlú ẹ̀ ká sọ̀rọ̀ sí ibi ká sì fi sílẹ̀ báyìí ká máa gbé lọ bẹ́ẹ̀ so ó ṣe ìrànlọ́wọ́ ó dẹ̀ ṣe ìrànlọ́wọ́ pa bí a ṣe ń bá àwọn èèyàn sọ̀rọ̀ ọ̀pọ̀lọpọ̀ wa approach bá a ṣe ń ṣe tipẹ́tipẹ́ yẹn nǹkan tó fi kọ́ àwa nígbàdá ní Mushin 125 railway line a máa gbé kíní signboard báyìí a máa gbé sí ojú irin 4 things God want you to know a máa wàásù bí láàrin ìṣojú méjì ayé àti wọ́n ti bò wá ó ṣiṣẹ́ dáadáa nígbà yẹn ṣùgbọ́n kò ṣiṣẹ́ bẹ́ẹ̀ wọ́n ní ìsinyìí. ta ló tiẹ̀ máa rí ti yín rò wọ́n á máa wò yín á máa lọ ní. so ẹ máa sọ wípé ló bá ṣe ń ṣe nìyẹn àti lọ sí outside preaching therefore àti ìwàásù sí ó wà ní nǹkan tí mo ṣe gbóríyìn fún ètò yìí àti kúrò ní analog technology àti kúrò ní ká máa lọ kọ́lẹ̀kùn digital la wà báyìí ká máa lọ kọ́lẹ̀kùn ẹjọ́ àwa ìjọ Kristi nínú gbogbo yẹn tí ó ti yàtọ̀ so yẹn ó ràn án lọ́wọ́ ní oríṣi ọ̀nà tí à ń lò àwọn kan wà àti create WhatsApp every true yẹn la fẹ́ wà àwọn àtúntò wọn ta create ẹ̀ àti ẹ̀ bá wọn sọ̀rọ̀ through WhatsApp platform yes many people. So the day me pé after some time we come here we start and discuss it ìyẹn ó bẹ́tà ju ká máa lọ kọ́lẹ̀ kù. ta ló tiẹ̀ fẹ́ sílẹ̀kùn àti. so my point ni pé lájẹ pé èèyàn ní àwọn òye yẹn wàhálà wà láàrin láti máa dí pẹ̀lú àwọn ọ̀dọ́ gbàmí àmà ẹni tí ó bá ní àwọn òye a máa argue nǹkan tí ò tẹ̀ tí ó yé mo rí àwọn kan wọ́n argue pé ẹnìkan ó ṣe PhD nínú Bible study ó wá ń go against the Bible doctrine ó wá nínú pé èèyàn kàwé èèyàn learn láti mọ láti lè tolerate view others èèyàn follow logic pé tàbá eléyìí ìlú ẹ̀ kó tẹ̀lé eléyìí ìlú ẹ̀ kó tẹ̀lé eléyìí ok eléyìí ní ká ṣe kí ló ta ṣe ń ṣe bẹ́ẹ̀. lára àwọn nǹkan tí ìwé máa ṣe nìyẹn. ìwé á ṣì yàn ní orí so wàá lè bá ọ̀pọ̀lọpọ̀ sọ̀rọ̀ but wọ́n sọ pé no church of Christ is the best church.
òótọ́ lòun sọ. bẹ́ẹ̀ bọ́. You see, but nǹkan tó ń sọ kò lè penetrate. But tó bá lè bẹ̀rẹ̀ okay, you are a Muslim, fine. Yes. Let's hear, let's listen. If you convince me, I will be a Muslim. Kí oníwàásù sọ bẹ́ẹ̀ tẹ́lẹ̀ nígbà tí mo sọ ó ṣẹlẹ̀ gan ni o. Ní Mapoli bí àwọn Muslim students wọ́n ṣe program èmi ní head of visa nígbà yẹn. Wọ́n invite me kí n wá ṣe presentation fún wọn. Mo lè ṣe oríṣiríṣi question wọ́n bẹ̀rẹ̀ sí béèrè. Wọ́n ní ṣé mo lè jẹ́ kọ́mọ mi fẹ́ Muslim? Wọ́n ní ṣé mo lè stop ṣé mo lè di Muslim? Wọ́n ní of course I can become a Muslim. And I am a Christian not because I was fanatical about it. God mo rí àwọn nǹkan kan. So tí ẹ bá lè rí good fact láti sọ mí di Muslim, I'm ready. Into the office padà àyàn ti sọ pé àpò pé fake Christian ní tẹ́lẹ̀ tẹ́lẹ̀ fake Christian ní. So bẹ́ẹ̀ ni àwọn tó ń query tó ṣe PhD tó study nǹkan tó fẹ́ dàbí the sect of Christian yẹn náà understand. Ẹ ṣe Bro Akíntúndé. Bro Akíntúndé ẹ já wò báyìí pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àwọn oníwàásù ni wọn kàwé, kí ni àmọ̀ràn yín? Ṣé kí wọ́n padà lọ kàwé kí òye ilé yìí wọn dáadáa ni àbí kí wọ́n tún kàwé sí i? Torí ọ̀pọ̀lọpọ̀ náà ló fẹ́ di oníwàásù náà lẹ́nu tó wá pé SS3 nìkan ló kà. Kí ni àmọ̀ràn yín fún wọn? Ṣe rí ìwé tá à ń sọ yìí. Unfortunately, a rò wí pé grammar kò náà pè ní ìwé. A rò wí pé grammar náà pè ní ìwé. Grammar kọ́ ní ìwé o. Béèyàn ṣe ń ronú kò náà pè ní ìwé. Àti information béèyàn lè gather. Àti béèyàn ṣe ń lo information yẹn. Information béèyàn lè gather. Àti béèyàn ṣe ń lo information yẹn. O ní wọ́n pè ní ìwé. So tí iṣẹ́ ní Bíbélì yìí ìwé tó tó kò sí. Àwọn kan wọ́n separate scripture pẹ̀lú science. But Paul sọ pé no, it's not. Táwọn yẹn they are calling science so called ni wọ́n. Kò sí science tó tó Bíbélì. Kò sí science tó tó Bíbélì. Kò sí science tó tó Bíbélì. Because ìmọ̀ ìjìnlẹ̀ tí àwọn èèyàn tó ń ṣe science tí wọ́n ṣe ń rí Bíbélì ti rí ó ti rí wọn wá tipẹ́tipẹ́. Bá a ṣe lè gbégbé sí ayé lọ́nà tó dáa tí àwọn èèyàn tó ṣe ń kẹ́kọ̀ọ́ tó ṣe ń wá díẹ̀ ó ti wà níbí. So that ẹni tí ó bá mọ Bíbélì tó jẹ́ gbégbé sí ayé yẹn á gbégbé sí ayé ọlọ́gbọ́n tó ju àwọn tó ka ìwé ti pé à lọ sí school lọ. And iṣẹ́ Bíbélì kì í ṣiṣẹ́ pé alọ́gbóyè. Alọ́gbóyè kò sọ̀yàn tó ní wàásù o. Alọ́gbóyè ò sọ̀yàn tó ní wàásù. Bẹ́ẹ̀ ni o, kò sọ̀yàn tó ní wàásù o. Ó lè ràn yàn lọ́wọ́ láti jẹ́ oníwàásù dáadáa. But pé mo ní certificate therefore I am irọ́ tó jẹ́ bẹ́ẹ̀. Iṣẹ́ àwa gan kọ́ ló ní wàásù. Alábàáṣiṣẹ́ pẹ̀lú ẹ̀mí mímọ́ nínú ìwàásù oníwà o. Ẹ tó bá gbójúlé pé mo kàwé báyìí, mo mọ eléyìí, mo ti prepare, mo ti gẹ̀tẹ̀ báyìí, yá mo yé máa gbé lọ, mo ti fail. Iṣẹ́ ara àti orí gbogbo nǹkan tó ń sọ ló máa gbélé lórí. Irú yẹn kò lè dọ́kàn. You are using your head and if you go to the head of the next person, it will get to the heart. So ẹ̀mí mímọ́ ni iṣẹ́ wa ó gbọ́dọ̀ jẹ́ èso ẹ̀mí mímọ́, ó gbọ́dọ̀ jẹ́ èso ọgbọ́n orí wa. Paul ó ní my preaching and my words are not of human wisdom. Yes, sir. But it's the demonstration of power and of spirit. Only they said his words are powerful, but his person is weak. And that is to say, it's not based on him. It is his spirit that is working in his life. So ẹni tí o tiẹ̀ gbọ́ ẹni tí o gbọ́ ìgbọ́ kankan can even be a better preacher. Ó lè jẹ́ oníwàásù tó dára jù lọ. Bẹ́ẹ̀ ni. Because a lọ fún Bible school program láìpẹ́. Ta ṣe the 4 how do you call it? Or discipleship training. Okay, yes. On analyzing leadership. Okay, competence and character.
wọ́n á bẹ̀ sí lísì àwọn bible qualification. Yes, sir. Àwọn tó jẹ́ character. Àwọn tó jẹ́ skills. Skills. Wọ́n ti jẹ́ skills. Yes, sir. Wọ́n jẹ́ Characters. Àwọn òpin olópọ̀ jù. Character ni sir. Character ló pọ̀ jù. So in other words, Yes, it's sir. your character first. If your character is good, the Holy Spirit will use you. And it won't be the result of what you know or how you do or your preparation, but the demonstration of the power of the Holy Spirit. Ẹ ṣe arákùnrin Akíntúndé. Ẹ̀yin ará, ẹ jádókè lọ́hùn àmọ́. ọpẹ́ olóore àdá ìdátán ni ká dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin èjìká tí ò jẹ́ káṣọ ó bọ́ lọ́rùn wa ni fún àtìlẹ́yìn yín ní gbogbo ìgbà a dúpẹ́ o pẹ̀lú bá a ṣe ń tan ìyìnrere Jésù káàkiri a ò ní pàdánù ilé ológo lórúkọ Jésù ẹ túbọ̀ máa bá wa gbọ́ kẹ́ẹ̀sì máa fi ránṣẹ́ sógun lọ́gbọ̀ àwọn èèyàn láti máa jàǹfààní Jésù ní gbogbo ìgbà pẹ̀lú àtìlẹ́yìn yín a nígbàgbọ́ o pé a ó tún ṣe jù báyìí lọ dáadáa sí ẹ ṣé o a mọ̀ ọ́ lóore láti ọ̀dọ̀ ajínrere Jésù Yẹmí Olúwatósìn sínú ìjọ ti Kristi Church of Christ Kínta Ìdí-Àbà Abẹ́òkúta tí wọ́n ṣagbátẹrù rẹ̀ ẹ ṣeun Ẹ káàbọ̀ padà sórí ètò arákùnrin Akíntúndé ẹ kú ìjókòó sà ẹ jẹ́ n béèrè ìbéèrè sà ìjọ Kristi gbàgbọ́ wípé káṣà ti jọ́sìn torí ẹ̀ ibi ìjọsìn ó yàtọ̀ sí ilé ìjọsìn ẹ jẹ́ kí n ṣàlàyé ẹ̀ fún yín ipa wo ni àwọn ilé ìjọsìn tá máa ń ní tó máa ń ní ṣe pẹ̀lú gospel torí pé ẹni tẹ́ ẹ fẹ́ wàásù fún tẹ́ ẹ mú bọ̀ láti ìjọ Ìdí-Àbà tó jẹ́ ibi convenience tó ti ń bọ̀ ẹ wá ní kó wá máa jọ́sìn ní abẹ́ òrùlé kan àbí abẹ́ ọ̀gẹ̀dẹ̀ kan àbí abẹ́ igi kan báwo ni ilé ìjọsìn ó ṣe máa ń wàásù fáwọn ènìyàn tó àbí ṣé ó wà important ṣáká fowó kọ́ ilé ìjọsìn kó ń yàn dáadáa mo rà pé ìbéèrè mi yàn á yé yín dáadáa. Ó yé mi. Bẹ́ẹ̀ sà. Ẹ kí n bẹ̀rẹ̀ pé ìjọsìn àti ilé ìjọsìn yàtọ̀ lóòótọ́ ṣùgbọ́n Ọlọ́run ń béèrè lọ́wọ́ wa wípé ká máa yẹ àwọn nǹkan wọ̀nyí wò nǹkan tó bá gbéni ró tó ní ìrere nǹkan tí tó bá dára ká náà máa yẹ̀ wò yes mo fẹ́ ní àlejò kí ló rán pẹ̀lú pé kí n tún yàrá mi ṣe dáadáa. Kò rán ìsá ẹ fẹ́ gbàlejò. Bẹ́ẹ̀. Mo fẹ́ ilé Ọlọ́run rè bẹ́ẹ̀ kí ló ibi tá a ti ń jọ́sìn rè kí ló rán kí sọ pé ẹ jẹ́ ká ṣe ṣí àtúndà síbẹ̀. Kò rán ìsá. So bẹ́ẹ̀ náà ni a gbọ́dọ̀ ṣe nǹkan tó dáa because wọ́n máa fi bí bàbá ṣe represent ẹ̀ tọ́jú wọn máa wò. Wọ́n ṣe máa address. Wọ́n ṣe máa address the way you dress. Yes sir. So tó bá sọ̀rọ̀ tí ọ̀rọ̀ ẹ sọ pé ọ̀rọ̀ ara òkú lélẹ̀ àìlè yìí nǹkan tó sọ pé lè yé èèyàn ọ̀gùn nǹkan tó sọ pé lè yé wọn tó bá sọ pé torí ẹ̀ wọ́n dẹ̀ lọ tó wà you blame them o ti contribute sí so tó bá dẹ̀ sọ̀rọ̀ bí ẹni tó lọ́gbọ́n lórí tàbí ẹ jẹ́ ẹ ká wádìí sí lọ́dọ̀ máa yìí bẹ́ẹ̀ kan náà ni ibi tó bá wọ́n bá wá bá ẹ ibi tí wọ́n bá ẹ wọ́n máa fi measure olú ẹ̀. Ibi tí wọ́n ti bá ẹyẹn wọ́n fi measure ẹ̀. Yes, wọ́n fi measure ẹ̀ pé eléyìí mẹ́wàá nǹkan tí àwa mọ̀ àwọn ò mọ̀ bẹ́ẹ̀ so àkọ́kọ́ máa ṣe nǹkan tó máa fi lè wà kò sí nǹkan tó wrong láti pé ká sọ̀rọ̀ sí wọn lọ́nà tí ò ní lé wọn síta lọ́nà tó wrong ká fún wọn ní ká fẹ́ bá wọn sọ̀rọ̀ ká wo bí ká máa bẹ̀rẹ̀ ká fẹ́ bá Muslim sọ̀rọ̀ bá ti máa bẹ̀rẹ̀ ó yàtọ̀ bá fẹ́ bá Christian denomination sọ̀rọ̀ bákan náà ni ibi tí tá a fẹ́ gbàlejò sí kò ṣe nídìí kan sọ fún ayé pé gẹ́gẹ́ bí agbára wa bá ṣe tó kí a ṣe kó bójú mu so káyọ̀ sọ pé kò mátà ìyẹn kò bá Bíbélì ó mátà gan-an àti kíní yẹn ó dẹ̀ ti fa ọ̀pọ̀lọpọ̀ ìfàsẹ́yìn tẹ́pẹ́ ọ̀pọ̀lọpọ̀ náà ti sá padà tẹ́pẹ́ nígbà tí wọ́n wá ṣe ìlú òtítọ́ yẹn lọ́sẹ̀ wá sọ tẹsímọ́nì ara wọn wípé ìfẹ́sìmọ̀ táwọn àkọ́kọ́ ní olómìsílì àwọn. So ẹ ṣe arákùnrin Akíntúndé ìbéèrè tí máa béèrè lọ́wọ́ yín tẹ́ máa tó wá gba ara ilé ní ìyànjú òun lélẹ́yìí sà arákùnrin Akíntúndé mi ìmọ̀ bẹ́ẹ̀ ṣe lè bẹ̀ sáré bá mi sọ ń ṣókí ìṣàkóso ìjọ Kristi báwo ló ṣe bẹ̀rẹ̀ láti inú Bíbélì ẹ̀kọ́ rí pé ẹlòmíì kan sọ pé Ọlọ́run pè mí mo ní ìpè
a ti dá church rẹ̀ á lóhun ní pastor ẹni ó lè má ní qualification ti bíbélì gan béèrè lọ́wọ́ ẹ̀ báwo ló ṣe bẹ̀rẹ̀ ìṣàkóso ti bíbélì ti ìjọ. now ìpè ní wípé Jésù ó ní ìpilẹ̀ṣẹ̀ àti orí ìjọ àti wípé kò sí ẹnikẹ́ni tó lè gbé ìpìlẹ̀ míì kalẹ̀ ju ẹyọkan tá a gbé kalẹ̀ nínú Jésù lọ. Ìtumọ̀ eléyìí ni wípé ìṣàkóso ìjọ ó dúró lórí ìjọ ẹyọkan tí a ti dá sílẹ̀ lọ́jọ́ Pentecost. Ó dúró lórí ẹyọkan tí a ti dá sílẹ̀ lọ́jọ́ Pentecost. So because àyànmọ́ ń wò wá ní the body of Christ. Ipe the body of Christ ní gbogbo ìjọ káàkiri pẹ̀lú orúkọ àti ẹ̀kọ́ wọ́n wá ní ẹnìkan tó máa represent wọn bí can the head of the can ìyẹn kò bá ìpìlẹ̀ àti ìṣàkóso bíbélì mu. So the first thing ni pé ìpìlẹ̀ kan ìjọ ẹyọ kan yẹn ti Jerusalem òun náà ló gbọ́dọ̀ wá sí Nàìjíríà wọ́n lọ sí Togo wọ́n lọ sí Amẹ́ríkà ẹyọ kan yẹn ni ẹyọ kan yẹn ló máa wá tàn kiri kì í ṣe pé ẹyọ kan yẹn bẹ̀rẹ̀ bí ẹnìkan tó sọ pé ó wá sí Abẹ́òkúta ó ní Olúwa pè mí òun náà tún bẹ̀rẹ̀ ó di méjì ẹlòmíì ó tún kó bẹ́ẹ̀ lọ sí Ìbàdàn ó ní Olúwa pè mí no kò sẹ́ni tọ́lọ́run tó pè láti dá ìjọ míì sí ẹyọ kan yẹn ni ìkíní nìyí. Ìkejì ni wípé ìjọ yìí ìṣàkóso ẹ̀ à ń darí ẹ̀ nípasẹ̀ ìlànà tó àwọn májẹ̀mú titun. À ń darí ẹ̀ nípasẹ̀ ìlànà tó wà nínú májẹ̀mú titun kì í ṣe májẹ̀mú láíláí. Kì í ṣe májẹ̀mú láíláí. A ti rà wá padà kúrò ní ìlànà májẹ̀mú láíláí. Tó pé májẹ̀mú láíláí jẹ́ àpẹẹrẹ ohun rere tó ń bọ̀ àpẹẹrẹ láti ṣe nígbà tá a dé tí ohun ọ̀ríṣàdẹ̀ ti dé àtún gbọ́dọ̀ máa padà sí àpẹẹrẹ mọ́. So ìkẹta ó ní pé a wá gbé àwọn olóyè sílẹ̀ ìyẹn sínú ìjọ yẹn nínú ìjọ yẹn ó ní àfa ọkọ gẹ́gẹ́ bí apọ́sítélì ọkọ bẹ́ẹ̀ bí wòlíì ọkọ bẹ́ẹ̀ bí evangelist àti olùṣọ́àgùtàn àtàwọn teachers àwọn tá a rí nìyí. Tí a bá rí orúkọ kan tí ò sí nínú àwọn tá a dárúkọ yìí yóò ti kó olùṣàkóso Reverend ò sí nínú Reverend ò sí bẹ́ẹ̀ Archbishop ò sí bẹ́ẹ̀ Canon ò sí bẹ́ẹ̀ gbogbo àwọn ilé jẹ́ kò sí tẹ̀lé rí nínú Bíbélì ó jẹ́ ìgbà táwọn èèyàn mú jáde tó pé ó a lè ṣe náà òbúrú. Ìkẹrin ni wípé ìjọ yìí àwọn agbó ọ̀kalẹ̀ náà wọ́n gbọ́dọ̀ máa wá tẹ̀lé ẹ̀kọ́ nínú májẹ̀mú tuntun yẹn fún ìgbàlà fún ìjọsìn àti fún ìgbésí ayé ẹnì kọ̀ọ̀kan. Ìgbàlà ní ọ̀nà kan tọ́lọ́ gbé kalẹ̀ fún ìgbàlà òun náà ní pé kí ọ̀gá ìjọsìn fẹ́ bí Olúwa àti olùgbàlà kó ronú pé wàdà kó jẹ́wọ́ Jésù kó sì ṣe ìrìbọmi láìpẹ́ tí ì ṣe mẹ́rẹ̀ẹ̀rin yìí kò tí ì rí ìgbàlà. Ìjọkíjọ tí wọn ò bá tẹ̀lé ìlànà yìí wọn tí ì dẹni ìgbàlà. Kó gba Jésù kó ronú pé wàdà kó jẹ́wọ́ Jésù kó tẹ̀ ṣe ìrìbọmi bàtà tẹ̀ ṣe ìrìbọmi yẹn ló ṣe ẹ̀rí gbàlà. Tó ẹni tí Jésù bá dé tàbí tó náà tó kú tó lọ sọ́run kò sí gbàlà láì kó ṣe baptism. So ìkíní ni nípa ìjọsìn yẹn ìpele ọ̀nà márùn-ún ni ìjọsìn yẹn wà. Àdúrà gẹ́gẹ́ bí ìlànà Bíbélì orin ìjọsìn sọ́lọ́run ìdáwó oúnjẹ alẹ́ Olúwa àti ẹ̀kọ́. Àwọn gbogbo wọ̀nyí lọ ní ìlànà tí Jésù tó gbé kalẹ̀ tábà ń lùlù náà ń jó. Gẹ́gẹ́ bí ìlànà májẹ̀mú titun. Gẹ́gẹ́ bí ìlànà májẹ̀mú titun. À ń lùlù à ń jó à ń ṣe ìdámẹ́wàá ìkórè àti àdúrà Olúwa gbọ́dọ̀ tó gbogbo àdúrà fọ̀tá ẹ̀. Gbogbo àwọn tí yàn bá jẹ́ kẹ́ lọ síwájú wọn ní di oṣù tó ń bọ̀ wọn ní ọdún tó ń bọ̀ èèyàn lè lẹ́ẹ̀mí Kristi kó sọ yẹn. Àwọn èso ẹ̀mí tó máa fi ẹni tí ó jẹ́ genuine yàtọ̀ sí ẹni tí ó jẹ́ genuine òní. Tẹ́ ẹ bá rí ẹnikẹ́ni tó sọ pé àwọn ọ̀tá yín báyìí ní kó ṣẹlẹ̀ ìyẹn kì í ṣe Kristẹni. Tẹ́ ẹ bá dẹ̀ rí ẹni tí ó ń gbàdúrà lòdì sí ọ̀tá kò lè nísinmi.
bí ìsọ̀kan wọn pé ìsinmi bọ̀dà wọn náà wọn ò ní sinmi ẹ wá fún ti bọ̀dà wọn ò ní sinmi torí pé ojoojúmọ́ náà máa tó bá gbàdá fọ́tàbà wọn máa lágùn wọn ò ní sùn wọn máa gbàgbọ́ ojoojúmọ́ wọn máa ṣe dábì ojoojúmọ́ torí ọ̀dà whereas yóò ti ṣẹ́gun ìyẹn fún wa tí a bá wà lọ́dọ̀ Ọlọ́run ọ̀tá ò lágbára lórí wa ẹni tí ó ń sọ wípé ọ̀tá ó ń sọ fún wa pé òun ò ní Kristi. Bíbélì tiẹ̀ sọ pé bí Olúwa bá wà nípa tiwa ta ló máa kọjú ìjà sí wa. Sáàlù ó ní tí ọ̀nà èèyàn bá ń wò wọn Ọlọ́run wọn á jẹ́ kó máa gbé pẹ̀lú àwọn ọ̀tá ẹ̀ ní àlàáfíà so tí wọn bá bẹ̀rẹ̀ sí gbàdúrà báyìí olójẹ́ kọ́mọ̀ láàrin àwọn ìjọ tó wà láàyè but Ọlọ́run ti jẹ́ kó yé wa pé ohun ìjà tiwa kì í ṣe tara ti ẹ̀mí ni ó dẹ̀ lágbára láti jẹ́ kí àwọn ọ̀tá kí wọ́n tẹríba so tẹ́ bá dáhùn tó bẹ̀rẹ̀ sí fún àṣùbà ẹ̀ àwọn ọmọ pé alẹ́ kò sínú ìjọba Ọlọ́run. Ẹ ṣe arákùnrin Akíntúndé wo lérò wípé tá a bá tún padà pè yín wá sórí ètò ẹ dá wa lóhùn sá ẹ ṣe púpọ̀ ẹ̀yin ará tí ẹ bá fẹ́ pe arákùnrin Akíntúndé nọ́mbà tó wà lórí screen yìí ẹ pè wọ́n tí wọ́n bá dẹ̀ pè wọ́n tí ẹ bá dẹ̀ pè wọ́n ẹ dá wọn lóhùn sá ẹ ṣe púpọ̀ ẹ̀yin arákùnrin Akíntúndé ẹ bá mi àwọn aráalé ẹ bá mi fún wọn ní ọ̀rọ̀ ìyànjú tí wọ́n nílò ẹ ṣe púpọ̀. Ìkíní ni wípé mò ń rọ gbogbo àwa tí a ò báyìí tí ì gba Kristi ẹ jọ̀ọ́ ẹ jẹ́ ká wádìí ẹ jẹ́ kí a yẹ̀wò Jésù nìkan lẹ́tẹ́ pé kì í ṣe èèyàn kẹ́ gbogbo àwọn wòlíì òkú ti jẹ́ èèyàn a bí látọ̀dọ̀ múndíá tí ò mọkùnrin nípa ọ̀rọ̀ Ọlọ́run tí a rán sínú ẹ̀ nígbà tí a dẹ̀ bí ó ní ìdí tó ń ṣe wá láti wá kú fún ìran èèyàn nígbà tí ó dẹ̀ kú ikú yìí ó dẹ̀ dìde ó sọ pé nísìnyí o ohun tí sọ gbèsè tí ìran ènìyàn jẹ nípa èyí àwa bọ̀ so ẹni tó bá wá wọ́n sọ Jésù òun ló ní àǹfààní yìí o now ìkejì ó ní sí àwa Kristẹni tí a ti wà ní ọ̀nà yìí ọ̀nà mẹ́ta ni màá fi gbà níyànjú ìkíní ṣẹ́rí ẹ̀pọ̀ ìwé Hébérù orí 6 ẹsẹ̀ kìíní lọ ó ní ẹ jẹ́ ká dàgbà kúrò ní ìpìlẹ̀ṣẹ̀ ẹ̀kọ́ Kristi baptism repentance ẹ lọ sí pípé Pétérù ó sọ pé tí ẹ bá gbàgbé baptism á fún yín ní ìdájẹ́ ẹ̀ṣẹ̀ lẹ́yìn náà ẹ gba ẹ̀bùn mímọ́ ẹ jẹ́ ká lọ síbi ẹ̀mí mímọ́ yìí ó ní ìhàyà wa nígbà tí a bá gbàgbé tá a ṣe ìbọmi a ní ẹ̀mí mímọ́ gẹ́gẹ́ bí èso tí ó lè kú tàbí tó lè dàgbà. Èso tó lè kú bẹ́ẹ̀ni tàbí èso tó lè dàgbà. Bẹ́ẹ̀ni a nídìí láti ṣiṣẹ́ báwo kí ẹ̀kọ́ wa a ti ń kọ́ wa láwọn those basic things you have to be saved how to worship this is the council of the Church of Christ fine we are good there ẹ jẹ́ ká wá good in the work of the Holy Spirit in our life a ní láti activate them a ní ẹjẹ́ kó dàgbà kó máa ṣiṣẹ́ nínú wa ẹ̀mí mímọ́ ó ní láti ṣiṣẹ́ nínú wa ká tó lè rí ìyípadà tí a expect ọ̀pọ̀lọpọ̀ àgbàgbọ́ after some time ìṣùgbọ́n a máa kú down why torí pé a kò sí lórí iṣẹ́ ẹ̀mí mímọ́ yẹn àgbàgbẹ́ mímọ́ ó ní ọ̀rọ̀ Bíbélì náà lẹ̀mí mímọ́ ó jù bẹ́ẹ̀ lọ ọ̀rọ̀ yẹn ó lè yé wa ó ní the word is life is life that can live. Holy Spirit is a person. Only the Holy Spirit testifying with our spirit that we are children of God. How is it happen? Ṣé ìgbà àwọn àpọ́lì nìkan ìyẹn lè ṣẹlẹ̀ lọ àbí nísìnyí náà? So tá bá concentrate lórí ìyẹn ẹni pé ọ̀pọ̀lọpọ̀ argument a máa ń ní ẹ̀mí mímọ́ á bá ẹ̀mí mímọ́ sọ̀rọ̀ nínú wa ẹ̀mí mímọ́ tèmi á bá ẹ̀mí mímọ́ sọ̀rọ̀ nínú tiẹ̀ tálẹ̀ ní the same spirit we have less argument. Àwọn ohun many things tí ó ń fa ìfàsẹ́yìn tí ó yẹ ká ti cooperate ká ti like nísìn wọ́n fẹ́ àwọn igbó ọ̀rà wọ́n ní di
ilẹ̀ àwọn kan sọ pé no wọ́n tí wọ́n kọjá àyè wọn tí a bá jọ ní ẹ̀mí mímọ́ láwọn yìí pé iṣẹ́ ìjọ kìíní yìí iṣẹ́ ìjọ gbogbo ìjọ ni iṣẹ́ tí ìjọ dágbé this is èmi wá from kìíní nìsí Adigbe then we have another church ní Keita wọ́n sọ pé iṣẹ́ Keita kò kọ́ mi even tó bá invite mi kí nínú kò kọ́ mi tí bá rí ọ̀nà kan tí mo lè fi assist wọn kò kọ́ mi no ìyẹn ò Bible but tá a bá jọ ní ẹ̀mí kan náà ẹni pé a kò máa work into each other in the same spirit so that's number one. Number two ó ní our methods a ní láti upscale. We are in a digital age like I said before. Bá a ṣe ń wàásù. Àwọn ọ̀nà tá a gbá alice kò mí wípé tá a bá ti bring the new thing just that thing nínú ọ̀bẹ wrong. No, Jésù ò lo loudspeaker but àwa ń lò lẹ́nu. Wọ́n lè má kọ́lé nígbà yẹn but àwa ń kọ́lé ní. Why? So in the same way I like bẹ̀rẹ̀ sí ronú how best can we do this thing better? Bílẹ̀ fún wa ní àṣẹ láti yẹ̀wò ní àwọn tó bá ní èrò ìrere tó bá dẹ̀ jẹ́ nǹkan tó necessary láti mú àṣẹ Bíbélì ṣẹ tí nǹkan yẹn tí bẹ́ẹ̀ lọ pé no bẹ́ẹ̀ bá sọ pé no fine tí bẹ́ẹ̀ bá sọ pé no bọ́tà pé tá a bá ṣe kíní yìí ó lè jẹ́ kí ìrere lọ síwájú bíbí asáàtọ̀ pé ká lọ wá sí ìrere tí bẹ́ẹ̀ sọ ká ṣe yẹn àjọ pé àti bá sílẹ̀ tí bá fi kún ó mà máa ràn lọ́wọ́ kò sẹ́ni tó sọ wípé ẹ ṣé bẹ́ẹ̀lì sọ bẹ́ẹ̀ no kò tó máa sọ ní ṣé bẹ́ẹ̀lì gbé ká bá ṣe lọ so I like to develop in those areas then to our youth àwọn youth wa like I said they are having serious challenge my advice fún wọn ò ní pé they need to be closer to God. Wọ́n nílò láti súnmọ́ Ọlọ́run. God Solomon ó ní youth wọ́ọ̀dọ́ gbádùn ayé gbogbo tó bá wọn ẹ̀ ní kó máa ṣe ṣùgbọ́n rántí gbogbo nǹkan tó ń ṣe yẹn ìdájọ́ ń bọ̀ láyé yìí because àwọn nǹkan kan tó ń pè ní àṣìṣe ọ̀dọ́ wèrè tó wà ní ọ̀dọ́ ó máa ń jẹ́ kí wọ́n ṣe àṣìṣe yẹn tó dẹ̀ máa ń ba kádàrá èèyàn jẹ́ ẹgbẹ́ tó bá dàgbà wá pé we have no so tó bá fara wọn fún Ọlọ́run tó gbàgbọ́ yí pé ìtọ́ ń ṣe nísìnyí wọ́n á ní effect lọ́la wọ́n dẹ̀ máa account fún lọ́la ajẹ́kọ́ wà súbà Christian youth lè sọ pé wọ́n máa ṣe nǹkan tí àwọn youth tó wà náà iná máa ṣe ọ̀gbọ́dọ̀ kára wọn as just youth like another youth wọ́n gbọ́dọ̀ kára wọn gẹ́gẹ́ bí wípé aṣojú Ọlọ́run ìrìjọ Ọlọ́run láti jẹ́ kí àṣà ìdílé wọn ti ṣèlè Kírísítẹ́nì kó di mímọ̀ àwọn ayé wọ́n ṣe oríṣiríṣi wọ́n ní àṣà wọ́n ní ètò tí wọ́n foríṣiríṣi ète tó fi ń gbé kalẹ̀ láti jẹ́ ọ̀pọ̀lọpọ̀ kí wọ́n máa gbà láṣà àwọn náà láṣà tiwa gẹ́gẹ́ bí Kírísítẹ́nì wọ́n jẹ́ kí wọ́n máa ájú pé òkè nǹkan táyé ṣe àwọn náà lè ṣe náà kò sí nǹkan tó rọ́ọ̀gì náà wáyé táwa náà tá a ṣe kótó kí ní gbèjọ bí táwa ṣe kí àwa develop ẹ̀ ká máa wá convince wọn wáyé pé youth ayé lọ́ máa convince wa ó jẹ́ àwa youth Tinubu àdìsẹ́ ìtàn sọ pé báyìí after some time á di pé nínú Bíbélì lọ sọ pé àwọn Farisí wọ́n sọ pé àwọn apostoli wọ́n ti fi ẹ̀kọ́ yìí wọ́n ti fi gba gbogbo Jerusalem wáyé táwa náà fi ètò tiwa ìlànà tiwa ká fi borí nǹkan tó wà ní ayé so mo fẹ́lẹ̀ kẹ́bí fún àwọn ọ̀dọ́ wa how can we challenge. ẹ ṣe púpọ̀ arákùnrin Samuel Oyèbánjí Akíntúndé àwọn ní oníwàásù ìjọ Kristi tó ń péjọpọ̀ ní Olúwo Adigbe ní ìlú Abẹ́òkúta ní Ògùn state níbí mo kí yín púpọ̀ agbára Ọlọ́run ò ní fi yín sílẹ̀ lórúkọ Jésù. Ẹ̀yin ará lé ẹ jẹ́ kí a máa fi èyí ṣe lọ à ń padà bọ̀ ní ọ̀sẹ̀ tó ń bọ̀ lágbọ́rọ̀ Ọlọ́run àwa tí a jọ ṣe ètò tá a wà nínú lélẹ̀ ní látòrí ọ̀gá àgbà wa pátápátá tí wọ́n ní stúdíò tá à ń lò yìí Iná Media àwọn ni Mr. Ọlánrewájú Àìná
Lẹ́kan Jésù Yẹmí wọ́n wà nínú ilé ń bíbá àjọṣe ètò yìí náà ni arákùnrin Ọ̀ṣọ́kù Babájídé ọmọ Jésù bàbá ọmọ tí wọ́n ṣẹ̀ bímọ láìpẹ́ wọ́n wà nínú ilé ń bí àwọn ní dàrẹ́tọ̀ àwọn ní kámẹ́rámán àwọn ní olóòtú àgbà iṣẹ́ yìí a dúpẹ́ lọ́wọ́ yín púpọ̀ púpọ̀ ẹ ṣé púpọ̀ ẹ bá mi kí ìyá bébì wípé màá yọjú sí wọn láìpẹ́ ẹ ṣé púpọ̀ ẹ̀yin ará ilé Jésù Yẹmí Olúwatósìn lórúkọ tèmi títí di ọjọ́ mẹ́jọ kẹ́ ẹ ní ọjọ́ rere. Jésù Yẹmí TV fún ìgbádùn àwọn onígbàgbọ́. A precious fountain, free to all, a healing stream flows from Calvary's mountain. In the cross, be my glory